Yes, Abud. Eje sari ba yin wa ni bi to ti nagbara. Nje ngbo eni la kai rara. Bo se un ko kere mo. Yes, Abud. Eni la kai o. La kai ku die fun yin ko to. In fact, I am highly disappointed in you. Wi pe e ti eda mi lohun. Se ti ya wiri eni la kai rara ni. Ejo eni imi oni koko loju e woju mi dada koko kon lo wa loju mi o gbo koko kon lo wa loju mi to ba je omo yoruba wa mo wi pe shansasa omo yi loju nigba to wa lomode e gbo yes abot and again e lo mo nkan kan seri mi o le wa ku ko le royi ile baba eje o bi o ti ri kori lo ma moye je yes abod e kokon lo gbagbe bi pe boya eru ma ba imi fun yin se bi ko ju enu te fin soro yi na lo se bi ko ju awon arabu ebu te ma bu awon eyan yi na lo ebu te n bu awon eyan arabu ni arabu awon nkan ti ko sele te ma wi mu eda lese nitori bi pe e fe ko dabe ni pe mo ro so ki le wa so to n dun oro won didun wo lo wa ninu ebu eni la kai ori yin ti daru e wa mu ogogoro e ro sike e po magbo jedi e gbe yen segbe e ma mu so e le ba won eyan soro laisha laisha gbo lai mu ogogoro e jo legacy wo le le sile yes abot e wo bi awon eyan to n wo eto yin àwọn ni ò jẹ kí ẹ mọ pé orí yín ò pé àwọn ni ò jẹ kí ẹ mọ pé ẹni láàkàyè àwọn ni ò jẹ kí ẹ mọ pé orí yín ti dàrú at the same time náà mo rí páwọn èèyàn ń sọ ẹni tó bá ti sòdodo ẹ máa block ẹni yẹn ṣé ẹ ti ya wèrè ni. Aburú wo ló wà nínú wípé ènìyàn kan sọ pé màmá má dà sí ọ̀rọ̀ ẹgbẹ́ wa mọ́ ìbàjẹ́ wo ló wà nínú wípé èèyàn kan sọ pé àwọn àgbààgbà tiwa yìí tó fi ṣẹ́ ilé wa lọ́wọ́ yìí ẹ má embarrass wọn mọ́ ẹ má yẹ̀yẹ́ wọn ẹ má dọ̀tí wọn mọ́ ẹ yé bastardize industry wa mọ́ ṣé tó bá di wípé industry yẹn wó ó kú àwọn èèyàn ò rí nǹkan jẹ mọ́ pẹ̀lú gbogbo ohun tó lọ́lọ́run fún ẹ ẹ sábọ̀d jọ ṣé o lè dání kan gbọ́ gbogbo wa ṣé o lè bọ́ yàwó ṣé o lè bọ́ àwọn ọmọ wa wàá wá lọ kó àwọn àràbù èbú àwọn àràbù èbú wàá máa fi bú àwọn èèyàn tó bá gbọ́ yorùbá o mọ tó ń pè láràbù àràbù ni nǹkan tí ò ṣẹlẹ̀ tó wé mọ̀yàn lẹ́sẹ̀ tàbí nǹkan tó ṣẹlẹ̀ tó wá dọjọ́ wájú tó wá yí sọ́nà ọbòmíì worú ọ̀rọ̀ mọ́tò ìṣù tí mo ní gbà yẹn orí yín ti yí o màmá ẹ ti ya wèrè gan ni o so pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ wípé ọ̀rọ̀ gidi lẹ̀ ń sọ yìí ṣóyẹ kẹ́ ẹ tún máa sọ́pọ̀tì olè ṣóyẹ kẹ́ ẹ tún máa sọ́pọ̀tì 419 nísìnyí màmá ṣé ẹ tún fẹ́ẹ́ ṣe ànádá ìkà fún bọ̀bọ 419 yẹn nísìnyí ẹ tún fẹ́ẹ́ jẹ́ kọ́rọ̀ ẹ̀ kó tún wú jáde èèyàn tá a pariwo lé èmi ò sunkún ẹkún kọ́ ni mo sun mo pariwo ni nígbà tó dá mi lójú pé ẹni ìlú mi ń jìbìtì mo fẹsẹ̀ rìn fún ọdún kan àtààbọ̀ ọ̀rẹ́ mi dẹ̀ ni àjọ ń ṣọ̀rẹ́ àjọ ń jẹ àjọ ń mu àjọ ń jẹ àjọ ń sùn mo sunlé ẹ̀ láì mọ̀ọ́yẹ̀ gbà wípé ó lè ṣerú ẹ̀ fún mi tí mo rí pé this is 419 ẹni ìgbà mi ni mo wá pariwo lé ìwọ wèrè onímọ̀ sunkún ẹkún inú ọ̀rọ̀ mi dànsìn ṣẹkún ni mo sún gbà yẹn gbajáre ni mo ké wípé káwọn olólùfẹ́ kan gbà mí kan bá mi kígbélé ẹ ó yá yẹ sábọ̀d nígbà tí wèrè àbúrò ẹ tó jẹ 419 tó lù mí jìbìtì nígbà tó fi dá owó padà ó sì láyé ńgbà yẹn ni àbí èèyàn ń san owó tí ò bá jẹ ẹ ti ya wèrè ṣé èèyàn ń san owó tí ò bá jẹ tó lé mi ra mọ́tò mi ò san owó tán ẹ ti ya wèrè orí yín ti dàrú àràbù èbú lẹ máa fi bú àwọn èèyàn màmá ẹ lọ́jọ́kọ̀ èmi kú òun ẹni tó máa rẹ̀ fún yín o ẹ gbàgbé ẹ ẹ wo bí wọ́n lẹ lóògùn wàláì tàláì oògùn yín ara yín lẹ máa fi ṣe ẹ gbọ́ torí àjẹ ayé kan ò ní gbójú títí kó pọ́nmọ́ àjẹ ọ̀run jẹ ìwọ ẹ máa tẹ́ ni màmá orí yín dàrú ẹ̀yin lọ́dún mẹ́sàn-án ni ìyá àwẹ̀rù fi jù yín lọ
eyin gbodun mewa lowo emi e sabod furi e ti daru ni ta so me po ju mi lo lodun mewa abon sin weke abon sin weke iwo ju mi lo lodun mewa oni emi ri ba kan emi dabi akomolegi emi dabi kini kan igba kan dogoji ibulukun bu ibu bi ibu omo primary school ibu omo primary school eh ta lo so fun wo pe portable iwo portable rara so ti ya were ni sabod to pati mo nto ma so mo so nkan mi ni weekend ba tu so nkan mi oro e odun ma won eyan to ba mo oro e odun ma won eyan lo ka awon comments lo to mo ko lawon aja o lawon aja lori Instagram awon to ma fun ni 20,000 yen won wa lo ra card 500 won fi se data won wa bere si comment rubbish si abe post awon eyan amo pa awon aja e wa gbogbo comment awon aja e ti mo ri ko si ti mo fesi si awon ni la kayi to wa nbe lo nba wa fun won lesi pe ori won ti daru omo oga elesho omo obu yawero omo obu gboni theater omo obu yemi fabiyi omo obu se ti yawere ni koda ati yabo ati nkeshi labe bo se lehun kori oni theater si ni won so ni theater ni wo ani ko fi wale je ka ma dapo nu le wa je ka daja waja kini ti enbe kini ti enbe gbogbo aye lomo iya ti man ja won le lura won won de tun pari e iwo ko lo ma pari e sabodi o ni enu to le fi pari e iwo to so wi pe o lo le oko kan pe oko mejo lo fe o de bi mo mejo oko kan omo kan so ti ya were ni igbo yen lo wa fe ba wa soro ah o ti ya were e sabodi ton ba so fun e pe o le re mi fun e won ton eje ni o gbagbe e o songbo even leyin video ti mo nse yi ti ba fowo leran ti mo nwo e na sa ti ma fun e o ti jade ni tori mi le ma be rojo ojojumo mo ti ri pe o ni la kai mo ti ri pe o dagba ni o gbon o le gbodun mewa lowo emi o idokudo logbo e o ori buruku logbo e o si te farojo yin se te nle awon barista kiri te nle awon musicians igba yen kiri igba te kuro ni gbogbo di ori buruku e wa lo fabo si ilu oyinbo igba te wa fabo si ilu oyinbo e wa bere si ki live awon eyan mole eleyin bloggers e ti ya were ni eyin o se kin ri daada so nipa awon eyan ka awon eyan ma ba won yo to je aburu le nso awon eyan na mo pe ropo nu gbogbo nto nso e sabot so mo ni awon eyan mo pe sokuso po nu nto nso and awon eyan mo pe ti e poju ni film industry won de mo pe o fe build o fe build page o ni imi pe imi wa fame sori e ti daru ni ta lo mo e ri e sabot e lo rin loja wo nu oja ko rin ki wo rin kemi rin loja ka we ni ti aye ma pe wo ya ma pe sabot idiot woman lori buruku are oni 20,000 followers lori mr kilo ti pe esa board official kini kan be what kilo pe o nbe mi so rubbish sori e daru ni so le ma beru fun eni aro ni ni mi aro ni rogun matidi ni mi o ti gbo e le se nkankan fun mi ko si n to le se ju oro ejo wiri to nro yen na lo to ba wa je pe ni tejo je ka jo ma ro ko le ra emi fun e o gbagbe e ko le re emi fun e iwo ya taye e ti baje to laye titi e ti baje iwo ke iwo ke iwo sabodi o sori buruku lori program mi so pe n soro iwo mu iwo ti awon ba laye gan awon commissioner ori gbogbo won si ma da e lamu tori un ti olohun fi ye wa ninu iwe mimo mejeje ni pe awon eni eye awon eni oke awon eni aponle won ni ka ma pon won le idaja olohun wa fe se fun wo ti o mu awon oba to mu lesin won o to mu awon to olohun ke ninu aye to mu lesin won tori wipe o fe je abi ki se pori buruku to ma so yi ki se pori fi nrowo ni ki se pori buruku to ma so nipa awon eyan ki se pori fi nrowo ni gbogbo wa na la de da gbogbo wa laye wa ti baje gbogbo wa lo lori buruku oya tun mu scandal mi jade leyin oro moto to so npa mi tun mu another scandal jade olori buruku ara e mo gbo pe se lo ma npe ba ma pe awon eyan to ba mo eyan e ki le ti sele si ri primary school wo lo lo omo dumelo ni baba e ku ki lo se ya e kini ya e nta ya o mi lo fe omo mi le lo bi awon question wi ri to ma bi awon eyan wa wa lawon eyan lo wa so fun ori e ti daru e sabod o le gba 10 years lowo emi gbagbe e ori buruku lo gbo e sabod
o le gba 10 years lowo mi ko si bi to ti fe ri ko si bi to ti fe ri o ko si bi to ti fe ri abori e buru ni iwo loju temi yo koko bole lati lo yin bo to wa ko wa wo mi to face to face ko mo bo yoju ni yo koko abirun o de didirin alaye baje ologogoro amugbo ah ah esa body o ma ya were lo birin o so fe lojo la bayi gbugbu awon iya yen o ti sin fun won pa mi rin din o ro pe do na se wo ni do na do na wa ju gan jo gbogbo n ton so yen iwo lo ndun mo o de ndun ma won aja e to ntele e choro ko ndun ma won eyan ni ko dun ma won eyan olori buruku ni e emi ni mo so fun e o emi o sa fun e o aro ni rogun ma ti di ni ni je ka jo ma so wiri ara e o lo support baba jesha ta lo support baba jesha ta lo support baba jesha ta lo so pe ntun baba jesha se da baba jesha doju ti ara e o de doju ti gbogbo industry lapapo gbogbo wa lari o gbo gbogbo wa lari sugbon were mo wi pe latara ibaje ara baba jesha ni won ti de panpe fi mu igba temi kokko ri kini yen to sele se mi na o post ni mo post na ti mo de so sibe ti mo de tun be ya omo yi bi pe madam olorun aro yin loju eni yi gbodo jiya e ko at the end of the day ta bere si rori sirisi lo la get to know pe ati baba jesha gan ati woman yi nkan kan wa laarin won baba jesha wa jo ni baje eyan to mu omo to wa labe woman friend e to n ba ni nkan po iyen de wa wo pe ma fi obirin ba ti e je ma jewo fun e po obirin ni mi o de plan fun ibaje ara e de je koko si panpe ki lo wa sele se ka tuju ma tele rubbish lona ni ati ri wi pe isele arin ara won na jo fe fi ya je ra won ko de ni buruburu ko ma ku enikan mo ni olohun de je ko ku yo mi fabiyi pelu baba je saniyen o duro ti titi to fi yo so saburu ni ko saburu eh kilo wa ni kan ma ba yo mi fabi ija fun lori bi pe soko yabo o moye yabo to wa laye ni o moye yabo to wa laye ni o ye ki yabo Obasanjo go so pe ohun lo nba wi yabo ani sulowo wa yabo apanpa wa yabo oko wa ori yin ti daru en darin awon eyan ru eyin le ngbigbi kugbin sinu oko yabo ti title film yen fi ni mini si ke bo ni theater ni wa ai mo yoruko ti ki se ti wa ta ti je ninu film se ka won to je oruko yen ko ma wa folopa mu wa about you are a mad woman o kon darin waru un darin waru to ba de je wi pe true isele baba jesha si princessi si yabo ibe ni story oko yabo ti wa bakan le yan se mass ni ri story anybody no lanfani ati ko story ko to n ko se jade ko soro mbe o ko soro mbe ori buruku lasan lo wa nun to so esa bot emi mo raye ti e gangan ni o mi ni sa fun e o gbagbe e gbagbe e emi fe fi wo koro so ah duno esa bot jo kilo wa lara e ti mo fi le fi koro so na ko so fun mi ibe lo ma ti mo pori e ti daru wole mi oni koko loju emi oni kuru na lara so a borale ko wo mi ki n borale fun e ko wo mi wallahi ido e wiri to fi n doko wiri kiri ale lori buruku alase wo o de didirin iwo n bu egbe oni theater bu awon agbalagba ti wa iwo na o ni nola nitori wipe idi ki ise daye awon eniyan kan baje lo ti ro pe o ti ma raye lo ibe lo ti ro pe o ti ma rogolo ibe lo ti ro pe o ti ma rowo na iwo na o ni latubotan re di mo to ba se n foni ti ata se pe ko wa gbo Jesu Kristi gbọn ti mo so anabi Muhammad sallallahu alaihi wasallam gbọn ti mo so yi ise daile yoruba o gbọn ti mo so yi gbogbo ipe to se sori ni ti atapatapata esa bot wa gbe iwo ni mi nfi eta yin oni sori emi buru ni so lori buruku ni eni so ti ya were ni yayi jo kilo ro ko le se fun mi na o le mi ma te imi ma je gba free word flower o free lati soro si mi mo free lati soro si e iyawo lo wa fe bi je mi to ba de so wi pe iwo aje gbogbo agole wa ikida je ni so lori buruku ni esa bot e lo towo mo yin ba so ke mu story awon eyan mi so nu aye
awon ara ile yin wa nbe awon eyan wa ni lu oyinbo nbe te jo wa yen wa ntun won ba se so ti won gbe ti wa le o gbo yeso nto ma gba nje lenu egbegberun niyan ku da olori ibu lo nse be ah ah o tun ponu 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 titi o tun pada lo gbe seyin 419 eh to ba fe ma siri iwo lo sori YouTube o gbo ko click oro emi atomo okunrin yen igba te ko ni video were to se to fi paro pe mo ra moto kan tele mi o sanwo to mo wi pe adehun emi atohun pe sohun lowo to gbe ro yen jade leyin ojo keje ti video mi tin go viral sibe ina le ko ni kokuko to se okay pelu ikokuko te wa ko igba temi wa gbe gbogbo audio gbogbo bo se nbe mi pe baba ma fun yin lowo yin ni baba yi abeni ti o je yan lo wa ma be yan ko wa fun ni baba yi eh lo sori social media ko lo gbo wa gbo bo se nbebe pe ma fun yin ni baba yi se ni ti o je wo ma lohun ma san baba yi ni were o de didirin yaofo lori buruko loju dudu ti e ma baje ni sabot emi lo nta si mo ju e lo o ya were daranu e mo fe te mu e boye ye ni e ti e yo si mi yara o gbo bastard eran animal lori buruku olobo le were a lori buruku o se program tomode lewo tagba lewo olawa ilere an sere to nko mo ni sasewo nko mo ya wo to fowo bu obo nko kilo nko awon omode tami iwo to fowo bu obo lori Instagram e kilo nko awon omode abirun o de didirin alaye baje lori buruku eran adatan bi moto pa o le agbe abirun eni bu eni bi eni ofu eni adanu iwo ke o le mi fi e koro so e sabot to ba tin fun mi lesi ti n ba ti sin mi fun e fun jo meji meta ma to fun e lesi tori mi o kin se n to le ma be rojo wuru video e yi mo fe be se kokun dada so ti gba mo fe be se kokun dada ya sabot ori e ti daru emi lo n ba sori buruku oro gbogbo awon aja ti fe bu mi pa awon aja to n fun lowo 5000 10000 20000 alaburu were to fi n fa awon lojumo ra awon aja e eh ye sabot to le ra ipa je to ba le ra emi pa je so le ra gbogbo nigeria pa je ko se ni to mu na tin wa le aye abiola kuli mo sin re o ba lo ori yin ti daru aye asan ofo imule mofo ti o sin kankan nbe o de se pele pele oku lori o tun lo ngbe leyin o le oku lori o lo ngbe leyin 419 eh se koro ile dun na ni gbogbo jafuta fu to so yen eh lo sori social media lo tu gbogbo oro emi ati e nibi ti won ti treat oro emi ati e lori social media na ni lo se wadi to ba ti wa mo ko wa lo play igba yen o ku ma wa nbe lo wa date yen ko play e ko wo ye eyan to jade pe bobo igbowo lowo hun ti o lo nka so esa body o tin sagbode gba fun 419 o n sagbode gba fun le leyin toro yen sele ton awon eyan ti didi pe mi o ton lo lohun fe ba won ra truck o gba 30 million naira lowo won mo ni kini kemi se si e ma so fun mi eyin le mo be se se ke to ko si lowo gba temi na lu gba die ba kan lo se mu mi owo temi o ti e po sugbon tori mi ni mo ki gba jare o se wa sanwo iyawo ere de gbe leyin o le abaye ya ife baje ni ke gbogbo àwọn ọmọ oníjà tata yé wọn dáa ju tiẹ lọ n pé wọn láṣẹwó n pé wọn níwèrè bóyá ló kó gan wọ díẹ rí anima ẹranko lórí burúkú ẹ sábọọdì wọ ẹ sábọọdì ẹ jọ gbà tó jẹ sábọọdì yẹn kan kí ló ṣẹlẹ mẹ ṣé bó ń bá tàwọn èèyàn kan jẹ fi káwọn èèyàn lórí pọn sọrọ ni ta ló burí ìtòtẹ ti fi ṣìṣe láyé ni pé àwọn lọba lọba tó bú o gbọ arọba fi lọba máa pa ibẹ o ti kọsẹ o n bu awọn ọba inu ẹ n dun o tun sọ awọn ti jẹ ọba gan awọn ti jẹ kọmiṣọna gan wa yi ta ni yin ki lo n gun ẹ sabọdi ṣe ojo ọlọrun lọ ni ori ẹ daru ni ṣe wọn lọ ga tiwa to kọ wa niṣẹ tiata ta n ṣe ni to fi bẹrẹ si bu aga ibile wa lori o de n sori buruku ọrọ inu ẹ de n dun abẹ sabọdi fẹ ṣi ire ni. Ẹ sabọdi o kan janu lasan ni o kàn fẹ́ nu bá tàwọn èèyàn jẹ torí pé fẹ́ jẹun nìkan náà ni lẹ́yìn yẹn kí ló tukì tètè rí ṣe ọdẹ dídìrín gbogbo ohun tó sọ sáwọn àgbààgbà òṣèré wa àwọn tó ń gbọ́ ẹ mọ̀ pòórà ó fi bú wọn ni ṣó ń gbọ́
eleda gbogbo won ma da ilamu o bo eleda gbogbo won o je ko latu botan so gbo ori egbe lapapo ah isedale itage a da ilamu tori po de ko fe ba waye egbe yen je o wo na o ni laye o ni keyin beni ayafu to ba jawo emi o mo to buru nu pe keyan so fun yan pe jawo loro wa mi le be ko le jawo o mi le be ko le jawo ma so fun eni frankly lagbaja jawo loro wa so nkan mi lo soro eja lodo lo soro eranko ninu gbo wonu aye lo lowo nkan mi fiti wale o ya wire ni to ba rorun iwo na gbe bairo ko ko story kan ko ni kan abe ya o fe se film kilode